Praise the Lord, praise the Lord. Hallelujah, hallelujah. Praise the Lord. Amen. Praise, praise, praise the Lord. Hallelujah, hallelujah, hallelujah. Oruko Jesu. Ni oruko Jesu. Ni agbara ije Jesu Christi. Olorun to po ni ipa ti agbara. Olorun to tu gbega. Olorun to tu yin. Olorun to ni ogo. Olorun to ni emi gbogbo eyan ni ikawo re. Ni oruko Jesu Oluwagba ope wa. Ni oruko Jesu Oluwagba eyin wa. Adupe ojumo tuntun yi. Adupe wakati adura yi. Adupe iseju adura yi. Adupe ojo tuntun yi. Loruko Jesu Oluwagba ope ko gba eyin wa. Adupe ile ayo to mo yi. Adupe oye ojo tuntun yi. Adupe iseju yi. Adupe wakati yi. Adupe owo agbara teyin Olorun na jade lowo lowo bayi. Adupe ise iyanu to ju tana lo teyin Olorun fe sile ni. Adupe ise te ran si wa ati te o tun ran si wa ni igba gugu. Adupe pe e o ma mu atesiwaju si. Adupe pe a o ni deru eyin. Adupe pe imo ta o ni figba kankan se. Adupe pe iru awon eni bi o ni se. Adupe pe wo Olorun lo ma gbogun lo lori aye wa, lori ile wa, lori irin ajo, lori idawole. Adupe pe wo Olorun lo tin gbogun. Wo Olorun lo si ma gba ogo lo titi aye ainepekun. Ninu aye wa, lori ile wa, lori ise wa, lori irin ajo wa. Iwo lo lugo, iwo lo sin gba. Adupe pe iwo lo ma gba ogo na lo. Adupe lati ojo kini titi di oni 80 ojo. Eyin Olorun le wa pelu wa le ofi wa sile. E o ko wa sile. Be ni o je kari idibaje. O ma se Olorun wa o. Ni oruko Jesu Oluwagba ope ko si gba eyin wa. Adupe lati 80 ojo wa yi. Eyin Olorun le nse alaabo lori wa. Eyin le nse bi isasi wa. Eyin le nse bi ipamo wa. Owo yin la nri. Ise agbara yin la nri. Ise iyanu yin la nri. Lori aye wa, lori ona wa. Nibi gbogbo, nigba gbogbo. Iwo lo nsegun fun wa. Iwo lo mu wa bori. Iwo lo nsegun fun wa. Iwo lo mu wa bori. Iwo lo je ka kosikoto aye. O ja kosikoto ota. Koto awon atuni da eniyan. O je ka kosibe. O je ki aye fi aye wa ro ara ti o pa wa lekun. Olorun o ma se o. Ibi o se le wa lori. Iru ota o se lori ile wa. Ko se lori irin ajo wa. Ko se lori idawole wa. Ko se lori aya be ni ko se lori oko ko se lori irin ajo wa gugu loruko Jesu e gba ope ke si gba yin wa Olorun wa gba ope Olorun wa gba yin Olorun wa gba ope Olorun wa gba yin Olorun wa gba ope Olorun wa gba yin o je bi o reluwa o je ki bi o jaluwa o ja rogun asure pe fun ibi o ma se o Olorun ti o je karogun asure pe o ma se o ja rogun asure pe o ja kigbe oni soro o ma se Olorun Oluwa gba ope ko si gba yin wa Oluwa gba ope ko gba yin wa adupe ete ota gbogbo eti won hun sile iwo lo da ete won ru imo won ise won iwo lo baje Oluwa gba ope ko si gba yin wa Oluwa gba yin ko si gbo pe wa Alaanu wa o se Olore ofe o se
ni jade wa o se ni wole wa o se o fi wa le ngba kankan o se o duro ti wa bi akoni eleru o se olorun o se agbani lagba tan ni yin e se eyin lo asoro eni dayo e se eyin lo olorun to ngba wa e se eyin lo olorun to nyo wa e se eyin lo olorun to nyo wa e se eyin le n ba se ota je e se eyin olorun le n ba se okoko je e se ah ogo lo yeyin loru yi oni lo pe 80 ojo ta tin se isoru an ba eyin olorun pade eyin olorun na si n ba wa pade ah o se o olorun gbope oluwa gba eyin lati 80 ojo wa yi e o je kenikeni o yo sonu laarin wa ibi ode ba wa ibi o wole to wa ibi o so kan wa ibi o ya leyin kule wa ibi o joko ti wa o se olorun igbala oluwa gba ope oluwa gba eyin oluwa gba ope oluwa gba eyin oluwa gba ope oluwa gba eyin adarugbo ma dogbo adagba ma la fiwe adagba ma la fijo olorun to seda aye ati orun agbe yin ga lekan si loru yi o oluwa tewo gbope wa loru 80 yi oluwa tewo gba eyin wa kere kere bi ana la bere eyin le gbe wa duni amope wa o a o lona miran ona yin na la mo idi e la se nke pe yin lo ro losan lale ati laajin loru oluwa gbope ko si gba eyin wa oba to n gbo ti wa oba to n se ti wa oba to n da wa lohun o se o n da wa lohun o se arise agbara re o se arise iyanu re olorun o se o doju ti wa ni igba kankan ri o ja gbere tiju oluwa o se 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 lori ile o se lori ebi o se a se e se lati igba ti odun ti bere eyin le wa pelu wa eyin olorun le ba wa rinrin ajo odun ijija lodun o je kiji o jaluwa afefe lile koja o jo gbe wa lo o je kile o fi eje wa mu o je ki a di oku o je ka di ofo o je ka di ibanu je olorun iwo ni o iwo lo seyi fun wa olorun iwo ni o iwo lo segun lanla fun wa oluwa gba ope wa oluwa gba eyin ba won mo re o ba mo yin oluwa sa gbope wa ni gba eyin wa gba ope wa gba eyin wa gba ope wa gba eyin wa gba ope wa gba ope wa gba eyin wa nje gbogbo ese wa patapata oluwa wa dariji oluwa dariji oluwa dariji oluwa dariji ese gbogbo ibi ta ti se si o gbogbo ibi ta ti mu iwo olorun binu gbogbo ibi ta ti so irira waju re oluwa dariji oluwa dariji jesu dariji oluwa dariji emi mimo dariji oludande dariji olurapada dariji gbogbo ibi ta ti mu obinu gbogbo ibi ta ti se si oju ogo re anu ni ko ro olorun oluwa saanu fun wa oluwa dariji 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 saanu fun wa dariji saanu fun wa dariji saanu fun wa dariji saanu fun wa dariji gbogbo ibi ta ti mu obinu ta ti moju ogo re kose anu ni oro oluwa saanu o dariji saanu fun wa dariji saanu fun wa dariji saanu fun wa dariji oluwa ro wa lagbara loru 80 yi oni lo pe 80 ojo ta ti n se isoru yi oluwa ro wa ni agbara eni kookan wa fun wa lagbara oluwa ro wa lagbara oluwa fun wa lagbara oluwa ro wa lagbara oluwa fun wa ni agbara oluwa ro wa ni agbara oluwa fun wa lagbara egbo oro olorun o
ohun to luwa wi re o ajo tuntun to ta lo se ntori re ko ni sise loruko oluwa nti mo gbo niyan o ajo tuntun ti o ta lo se nitori re ko ni sise loruko oluwa bi oluwa ti nbe temi e wa lai ta ba re ni keni eyan keyan to nawo lori ajo tabi ohun ibi tuntun kan lori eyin eyan wonye loruko Jesu ko ni sise loruko oluwa ajo tabo ibi kan ntoluwa wire o ti enikeni lo fowo se nitori enikeni ninu ipejopo yi bi oluwa ti pe niyan o ko ni sise loruko oluwa ajo tabo ibi ti enikeni ni o oluwa pe o to lo fowo se nitori enikeni ninu ipejopo yi ko ni sise loruko oluwa egbo o ise bi ta fowo ran ise bi ta fowo se nitori eyin eyan wonye ko ni sise loruko oluwa ja samijo re mi o ise bi ta fowo ran ise tabi ise bi ta fowo se nitori tie nitori aya omo ati oko re nitori idile re lapapo ise bi ta fowo se bon re ko ni sise loruko oluwa gbogbo ajo bi ti won lo kowo le lori tan se lati bati eje lopin odun yi gbogbo en to fo sajo gbogbo ajo bi to lo fowo se nitori temi ti e ti letona wa ko ni sise loruko oluwa eyin ajo tan fowo se e ma baje e o ni sise e o ni sise gbogbo ibi tan lo fowo se nitori enikeni ninu pejopo lati baye ba ona re je ko ni sise loruko oluwa eni to rin ibikiri eni to nawo lori ajo fun ibi lori eyin te wa nu pejopo yi okan kokan wa ajo re ko yile lori ajo re ko jo sinu ina ajo re o ni sise loruko oluwa ajo re ki yo sise loruko oluwa ki yo sise loruko oluwa egbo oro olorun egbo nti oluwa wi o eyin kan wa nu pejopo egbo adua re o ti gbarigbo ti ngbadua yen mo gbadua loni gangan adua re yo gba loruko oluwa o ngbadua lori ohun kan be o dabi igba tolorun o gbo egbo o eyin eyan wonye ohun to ti ngbadua le lori lodun to ti pe loni olorun yo dahun adua re arakunrin yen ti wa leti adagbodo Bethsaida fun 38 years ti o ro luran lowo osugbo nireti pe lojo kan iwosan ode Jesu tolo Jesu mu lara dala iwonu o egbo jare gbogbo okan to nsami yi ta ba ro hun la kan ta bo hun ko hun to hun ko le je to ti ngba adura fun lati odun to ti pe to ti ri idahun adua oluwa ni ki wi fun loni ni olorun yo dahun adura re ni oruko Jesu loni to pe 80 ojo ta ti ngba adura olorun yo dahun adura re loni 80 ojo yi ni olorun yo dahun adura re ojo to ti pe loni kolorun o dahun re adura re ojo to ti pe adura re odun to ti pe loni olorun yo dahun adura na adura re yo gba loni ladua re yo gba mi o mo na to ngbadua le lori mi o mo yo odun to ti ngba o wa lebu ti adura ni o adura re yo se o ri dahun adura olorun jo mo ke pe o nitori awon eyan woyi ti won ti ngbadua lori ohun kan ni odun to ti pe ni ojo to ti pe ti won o ri dahun adura fun ojo to ku kodun ipari oluwa dahun adura won
adura won tan fomi je gba adura ti won ti ko so kan wahala ya won oluwa jo dide ninu anu re gbogbo okan to tin gbadura lori on kan tabi omiran lati odun to ti pe loruko jesu oluwa da won lohun adura won oh oluwa da won lohun adura won oluwa da won lohun adura won egbo oro olorun gbogbo eni to nja e lole mo gbadura ko lohun o se dajo fun gbogbo en to nja o lole on rere olorun o se dajo fun gbogbo en to nja e lole on rere olorun o se dajo fun gbogbo en to nja yin lole olorun a gbe dajo le lori idajo olorun yo dide si gbogbo en to niyin lara gbogbo en to npa yin lara papa jula won to nja yin lole loluwa wi o gbogbo en to nja yin lole on rere ah oh olorun yo gbe dajo le lori yo gba idajo olorun yo gba idajo olorun yo gba idajo olorun o ma gba idajo olorun egbo oro olorun bayi loluwa awon mo ogun wi awon to ta de sile fun o oluwa fina ka kuro lona le itoku kodun ipari awon kawon eti o ta de awon kawon ti okunkun de awon kawon ti eniyan de awon kawon ti aladugo de fun eniken ninu pejopo gbogbo awon ibi yi oluwa fina kadan fina kakuro fina kadan fina kakuro awon awon ti aye fi sona re pe ko mu ele toku kodun ipari gbogbo awon na patapata ina oluwa kakuro nle ina oluwa kakuro nle ina oluwa kakuro nle ina oluwa kakuro nle ako pe ina siwaju oluwa lo o si jo gbogbo awon ota re nu ewo awon ti ota de le fun eni e sami o e si ale mijimiji o ya ki akoko tin lo oya oya gbogbo awon ti won de sile fun eni keni nu pejopo mo ran olorun wa tin se na jo nirun lo mo ran olorun tin fi nanja mo ran jade o gbogbo awon ti aye de le ti ota ati okukun de sile fun aye eni keni nu pejopo yi oluwa fina ka kuro nle olorun fina ka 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 ibi to ta duo si di ope be lo ma subu si mo gbadura loruko jesu ko diboji fun won o ni subu loruko oluwa gbogbo ibi to ta duro si pe be lo ma subu si gbogbo ota to duro nbe yen o ibe ni yo je iboji won ibe ni boji won o je o ni subu loruko oluwa gbogbo ibi to ta duro si pe ibi to ma subu si re olorun ko so be di boji won o n sami abi o ni subu loruko oluwa bo ti sami yen o ni jabo bo ti sami yen o ni subu o ni jabo o ni subu o ni jabo o ni subu gbogbo bi to ta joko si wi pe be lo ma wo si pe be lo ma subu si o gbogbo bi tan duo si yen ko di boji fun won ko ma di boji won o ni subu o loruko jesu o ni subu ni ti ara ti ni ti emi o iwo yi o arakunrin arabirin ti le ti le yin gbogbo kan to wa nu pejopo loruko oluwa e o ni subu e o ni subu ta ba ro kan kokan ninu ipejopo yi to ti subu ni ona kan tabi omiran loruko jesu olorun yo gbe yin dide gbogbo okan to ti subu ti aye ti dayeye re le egbo o olorun yo gbe yin dide olorun ipe yo gbe yin dide olorun majemu yo gbe yin dide gbogbo enikeni to le ti suburi gbo loni agbe odide loruko oluwa agbe odide agbe odide agbe odide
agbe odide agbe odide omiran to ma ndide nigba to ba fe gberi omiran yen wole kodun to pari awon omiran to ma ngbogun nigba taye e ba fe gberi nigba taye re ba fe yo nigba to ba fe negade bire awon omiran to ma ndu pe osona o ki won wole sun kodun yo to pari eyin omiran idiwo eyin omiran idina omiran aseti omiran mo se rere to ma ngberi to ma yoju nigba ti awon ayan fe rere nigba tan ba fe se rere tan fe gberi soke eyin omiran yi loruko Jesu e ma wole laye kodun to pari e ma wole sun e wo ile sun e wo o le sun e wo o le sun e wo o le o le sun e wo o le sun e wo o le o le sun e wo o le sun eyin omiran giga omiran idile omiran inu okun omiran iboji omiran apata gbogbo omiran inu aginju gbogbo eyin omiran eyi to mo gba ti re mo to mo ndide nigba ti re awon eyan fe de omiran ta ko ni bi asiyori nla eyin omiran yi e wole kodun to pari o ni subu o Oluwa lo ni subu o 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 ni ri farapa ara ko de ni ni o o ni moshi o ni rare ibi o ni deba aye o ni gbemi e ota o ni gbemi e eyan o ni gbemi e gbogbo enikeni to duro wi pe ni gbogbo ojo aye re ohun ni je ko rire gba kọlọhun o mu kuro lona re ire aye re lopin odun o ri gba loluwa wi loruko Jesu wa ri gba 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 ire nla opin odun yi gbogbo okan to wa nu pejopo Oluwa gbele wa lowo Jesu gbele wa lowo Oluwa gbele wa lowo Oluwa gbele wa lowo egbon to Oluwa wi o le to ku ki odun yo pari ohun to ro koni ba ire to nro je o ire to n wa yen oni oto e lowo ajalu to mo n ba re je koni jalu oloruko Oluwa oni rogun ajalu le to ku kodun pari gbogbo n to kojo to fe fi se nkan orire be Oluwa wi o ajalu ti o mu ona nina ti o lona to fe koni jalu o mo gbo ohun Oluwa Oluwa le ni rogun ajalu ogun ajalu to mo ntu akojo eniyan ka ogun ajalu Oluwa sewole o gbo ni o ni rogun ajalu ajalu buburu to mo mu yan na owo to fe fi se nkan re dana koni jalu o loruko Oluwa koni jalu o loruko Oluwa koni jalu o loruko Oluwa o ni rogun ajalu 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 e gbo oro Oluwa o bayi ni Olorun se so o gbogbo inira loju ona ibi ati je re papa julo ibi ise re inira lenu ise Oluwa fopin si loni ise yin ko ma lo siwaju owo yin ko ma lere nu ise yin ko ma lo siwaju owo yin ko ma lere nu alagbeda enu ise yin Oluwa fedan ora nu gba ora nu gba ora nu gba lori idawole eyan ora nu gba Oluwa wi ora nu gba igbese re to fe gbe yi Olorun o si darapo mo o igbese re yi ibukun ni yo ja si o
igbese re yo ori re ni o ja si o igbese to fe gbe ogo lo ma mu wa o ni si ese gbe ese to ma gbe to ka ba mo o ni gbe o ni gbe o ni gbe gbogbo eyin awon to ma mu ni kolu eni ipe lona re oluwa mu won kuro lona o ni kolu eni ipe o ni kolu eni ipe o ra nu gba o ni fenu ko o ni fenu ko o ni fenu ko lara eni ipe o ni fenu ko o ra nu gba o ra nu gba o ra nu gba ilekun ori ofe kan ti si o gbogbo eyan kan to wanu pejopo ilekun ori ofe t'olorun si lowo lowo yi oya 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 ti eni o je loruko oluwa oya lo je ori ofe olorun ilekun ori ofe ti si bayi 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 mo bere lowo olorun pe lekun ori ofe to si je kemi ro ori ofe temi gba labe lekun ori ofe to si oluwa je ri lekun je ro ori ofe gba je ro ori ofe gba o ro ori ofe gba labe lekun ori ofe to si iwo na lo ro ori ofe tile tile re lo ro ori ofe tebi tara lo ro ori ofe o ro ori ofe olorun o ra nu gba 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 gbogbo nto ta fi di orisun re orisun omo re orisun ibukun re gbogbo nto ta fi di Oluwa jadanu Oluwa mu kuro Oluwa jadanu Oluwa mu kuro gbogbo nto ta fi di orisun re Oluwa jadanu Oluwa mu kuro Oluwa jadanu Oluwa mu kuro gbogbo nto ta fi di orisun re Oluwa jadanu Oluwa mu kuro Oluwa jadanu Oluwa mu kuro gbogbo nto ta gbogbo nti okunkun fi di orisun yin Oluwa jadanu Oluwa mu kuro jadanu mu kuro jadanu jadanu orisun re oya ko mo san dada ki ibukun yin o mo po si ibukun yin ko ma po si ibukun yin ko ma po si ibukun yin ko ma po si o ra nu gba o ra nu gba o ra nu gba wa ra nu gba o ma ra nu gba o ma ra nu gba o ma ra nu gba o ra nu gba o ra nu gba olohun o dara po mo o ni jiya mo o ni moshi mo o ni rare mo owo olorun yo wa lara re oju otan lara re olohun fo oju yen danu oju emi okuku lara re oluwa fo ise emi okuku lara re mo baje ise awon to ngbebo oluwa baje ise awon to ngbebo lori aye re baje oyin bi ti won se si oni kokko oluwa loju aye mo baje ni koro mo baje gbogbo bi to ta ba tin se bi sayin eyan won ko oluwa mo ba se won je o ra nu gba o ma ra nu gba wa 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 ra nu gba o ra nu gba o ra nu gba o ra nu gba o ra nu gba loruko oluwa o ra nu gba loko jesu o ra nu gba wa ra nu gba wa ra nu gba wa ra nu gba wa ra nu gba lato ni lo gbogbo okan to anu pejopo e lo serere lai latako e lo serere lai latako e lo serere owo aye lara re olohun o ka kuro emi mo ka kuro o ra nu gba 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 gbogbo n to ti se laseti oya lo ma sasiyori gbogbo n to ti se laseti lo ma sasiyori ni gbogbo ona le to kokodo ipari asiyori yin yo daju le to kokodo ipari asiyori yin yo di mimo le to kokodo ipari olorun o gbori yin soke olorun yo gbowo yin soke gbogbo bi teto yin wa le to kokodo ipari olorun yo gba fun gbogbo bi ti re yin wa olorun yo mu yin wo be lo e o rire yin gba e o ra anu gba oju oni ti yin e o ni moshi e o ni rare
ijade yin leni loruko Jesu e o ba nu pade o iwole yin leni e o ba nu pade abo Olorun yo daju lori yin yo daju lori ile yin yo daju lori ebi yin gbogbo lete ebe adua wa Oluwa fashe down gbogbo ibere ta tu okan wa sita ko su Olorun Oluwa fashe muse adura yin o gba adura yin o gba adura yin odun koni ni dena gbogbo wa ta jo gbadura loru ni Olorun funra re sure fun wa Oluwa sure fun ile wa Oluwa sure fun irin ajo wa Oluwa sure fun idawole wa kokan wo bale ka gbe gba ope ka yan logo oni lo pe 80 ojo ta tin bo pade gbogbo adura wa ta ten wa ti toni Olorun fashe da wa lohun je ka ri o ninu ise je ka ri o ninu agbara je ka rowo agbara re je ka rowo iyanu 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 re je ka rowo agbara re o ra nu gba o ra nu gba o ra nu gba o ra nu gba a ra nu gba o ra nu gba o ra nu gba adupe po ti gbo ogo foruko re Jesu Oluwa wa amen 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 loruko Jesu enikan so nipa platform kan oni mo wo e ma join any platform kankan o won mo ni mo wo waju mi platform kan teyan kan nikan join e ma join platform kankan o any platform e gbodo join e lori biba o ra nu gba adupe po gbo ogo foruko re Jesu Oluwa wa amen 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 loruko Jesu hallelujah la meje si Oluwa oya hallelujah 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 ugo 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 feledumare